Ṣáídà. Àlàmúlàmù. Orí rẹ̀ burú. Èmi ló ń pè lálàmúlàmù. Ṣé igbó ètò ìgbọ́ bó ṣe dún? Èmi ni àlàmúlàmù. Dúró. Ọpọlọ rẹ náà tó wọ́ mọ́ nǹkan tó ń ṣe ọ́ ni. Èmi ló ń pè ní àlàmúlàmù. Ṣé mi àti rẹ wà lórí ẹgbẹ́ ni? Kí ló fọ? Ọjọ́ la bẹ̀rẹ̀ kíní tá a máa wá kíìsì ara wa. Ìwọ àtàwọn àbúrò mi ló yẹn pé lọ́dún náà mẹ́tọ́ nìyẹn. Ìwọ àtàwọn àbúrò mi ló yẹn pé. Ẹ gbà mí. Èmi ni Ṣáídà sọ pé ìmọ̀ àtàwọn àbúrò mi ló yẹn pé. Ayé mi. Wo tí n bá ṣe pé ìfẹ́ ya wèrè orí ìfẹ́ sẹ́wọ̀n. Irú ọ̀rọ̀ tó ń bá mi sọ yìí ó yẹ kí n rọ̀ lálùpọ̀ lẹ́ni. tó sì mí ní tó fi ń dá mi dúró lójú ọ̀nà mi báyìí tó yẹ ò tó sì mí ò dẹ̀ ń dá mi dúró. Ṣáídà gbọ́ sọ̀rọ̀ ká gbé yín tì jó ṣe ń sọ kíní kan fún ẹ ṣé o mọ̀ pé èmi àti rẹ à ń fẹ́ra wá sá. a pé o mọ̀. ò tó sì mí náà. a pé o mọ̀. ò tó sì mí. sọ́dọ̀ ìgbà tí má tó sì rẹ ìjọ kìíní àná ní ìjọ ní tí o lálàá pé èmi àti rẹ àjọ ṣé ìgbà yín kọ́ mo ti sọ fún ọ pé ká máa jọ ṣe kíní. èmi ti náà lọ́rọ̀ tí mò ń pẹ́ wọ́n kọ́ ni mo lè rárá yín mo ti náà lọ́rọ̀ tó yẹ pé fúnra mi gan ni mò ń kówó fún un mo láìpẹ́ ẹ̀ gan. dúró ọ̀nà bo ló fẹ́ sí àfẹ́sọ́nà bo ọ̀nà bo sọ́nà dàbógi àbọ̀nà rọ̀gùn ṣótán ìwọ náà gbọ́rọ̀ dọ̀tí tó ń sọ lẹ́nu rẹ̀ gbọ́ ó lánàá rẹ̀ gbọ́dọ̀ sọ pé ọkùnrin tó ń kówó fún ṣé irú rẹ̀ ló yẹ kó máa fọkùnrin ló ọkùnrin kó ló yẹ kó máa fún ọ lówó gbọ́ nǹkan tí mò ń sọ fún ọ ìmọ̀ fún ọ lówó wò ìmọ̀ fún ọ lówó ìsì máa fún ọ ní kíní ti bí hùn ó ṣàwọ̀n. Ṣáídà ilé ìfẹ́ ilé ìfẹ́. Ṣáídà ó sì bójú mi jẹ́ Ṣáídà ló bí báyìí sórí kíní kan tí ń ṣe fún ọ ọjà wèrè tí ìyá rẹ̀ ń tàn kòkó àbí kí ló pè tí ìyá rẹ̀ ń tàn mí ní fẹ́ tà mọ́ tèmi àti rẹ̀ tá a bá bẹ̀rẹ̀ sí fẹ́ra wa. kí ló ń fẹ́ máa ń fẹ́ ẹni tó lówó lọ́wọ́ tó tó ti obìnrin. ìyá mi náwó ẹ̀nà kò náwó lọ́wọ́ tó ní obìnrin. kí ni ìyá rẹ̀ ń tà wo ìdánlókòwò irú woro irú pẹ̀tẹ̀. ọlọ́ ìyá mi ò ní jẹ́ kí mo tàbí wo yà inú pẹ̀tẹ̀ láyé mi ọlọ́run ò ní jẹ́ kí n irú ẹ̀ inú wo yà inú pẹ̀tẹ̀ àbí kí ló tọ́ ó yẹ nílá ayé kí mo tàbí wo yà inú pẹ̀tẹ̀ èmi ọlọ́run ò ní jẹ́ kí mi irú ẹ̀ ayé mi o nǹkan tí ó wù mí kí n mọ ìláyè tèmi ni pé kí n mọ bẹ pa ní. mo fẹ́ mọ ènìyàn pa ní mi. bro ọfẹ máa ta fùfú ni. ẹni táwọn òfin mo fẹ́ ẹ má tún nù. kọ́ ọmọ ọbẹ̀ pákí ẹ gbà mí kí mo gbọ́ sí tì mí yìí dédúró ná ṣé ní sáfíìsì etí mi ò dání àbí kí ni. ó ń dùn ẹni iṣẹ́ tó wù mí jẹ́ ń tèmi yẹn wá ibi bẹ gbogbo nǹkan tó ń sọ yẹn àpò ara ẹ̀ ló ń sọ ni ó dàbọ̀. mo rógo láìdé ṣọ́ọ̀ṣì kí wọn máa tarú onírọ́ pé kípa òun fẹ́ máa ṣe àgbàro pákí àgbàbẹ pákí bó o fẹ́ bó o kọ̀ èmi nífẹ̀ẹ́ ọ kódà kó o máa wà tọ́ lẹ́nu ibi tí mo nífẹ̀ẹ́ rẹ dé ń fi ọ bẹ́ẹ̀ mo sọ.